Ọlámídé o gbéra ńlẹ̀ mọ́ dágọ́jọ́gọ́jọ́dún ẹ̀ lóde. Ọlámídé òkú ọdún òkú àṣeyẹ tó ní tó bá onílé ayé. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe pẹ́pẹ́pẹ́ lòún sàrántẹ́pẹ́ ńlẹ́sẹ̀ ń tẹ̀nà. Fọlákẹ́ ló ní mọ́ kí ọ ló ní mọ́ kí ọ. Ó ní òkú orí kádùn o kò gbogbo tọ́. Ọlámídé kò gbójúra àwọn bàbá tó bí ọlọ́mọ lọ. Ilé rẹ̀ onídìílé onílé, iṣẹ́ rẹ̀ onídìíṣẹ́ oníṣẹ́. Aláṣẹ sọ́bìrì ẹ̀ tí ìsọjọ́bí ló ní Ọlámídé mọ́ dágọ́jọ́gọ́jọ́dún ẹ̀ lóde. Ǹlẹ́ ọmọ Ìjẹ̀bú Òre níwà ọmọ olówó ṣẹ̀ǹbáyé ọmọ olówó kúkú jì o. Ìjẹ̀bú ti náwó kówó òyìnbó tó dé owó òyìnbó dé. Owó pọ̀ sí owó dowó ẹrú owó dowó ọmọ. Náà fi ń pé òrìṣà jẹ̀ǹdà bí onílé yìí. Kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, tọ́ Jẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Jẹ̀bú owó, ikúmú Jẹ̀bú owó. Ọmọdún máa dé o, ọmọdún máa dé, ọmọdún mọ̀sù pẹ̀lú iyẹjẹ. Bó bá wù Jẹ̀bú àwìn rẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú àwìn rẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ yóò kù sọdún Agẹmọ. Àfínjú Jẹ̀bú tí fọkọ rẹ̀ dàpé iná. Ọmọ alágẹmọ ògún ọ̀yọ́wọ̀yọ́ ọmọ aládìí ògògò maga adìyẹ bá lópomi lílẹ aróró paró radìyẹ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́ òun ṣe ni olè ìpani. Kékeré Jẹ̀bú, àgbà Jẹ̀bú, Ìjẹ̀bú tí mo mọ̀ ó pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin ti náwó kówó òyìnbó tó dowó òyìnbó dowó pọ̀ sí owó dowó ẹrú owó dowó ọmọ. Ọmọdún mọ̀sù pẹ̀díyẹjẹ. Ọlámídé òkú ọdún òkú yèédún bíbẹ ló mọ bẹ̀ràn ọ̀bẹ níbẹ̀ ṣó o ní tètè ikú morojú àlá lára rẹ̀. Òkú ọdún òkú àṣeyẹ ògbó ìwò ìyá ọmọdún igbá lérè lẹ́ni àwo lérè lẹ́ni nínú owó nínú ọlá. Àṣẹ ìṣàmọ́dún o òkú ọdún òkú àṣeyẹ tó ní tó bọ́ nílé ayé.